Ẹ káàbọ̀ sí ìkànnì yìí lẹ́ẹ̀kan sí i. Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi. Mo kí gbogbo wa, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, gbogbo mo kí wa. Mo kí wa sí ìkànnì tí a pè ní Yorùbá Èdè Wa. Mo lérò pé a tún ti gbáradì láti bá mi máa ká lọ nínú ètò yìí. Mo fẹ́ kí ẹ̀yin òbí mi kẹ́ ẹ pe àwọn ọmọ wa. Ẹ jẹ́ ká pe àwọn ọmọ wa sọ́dọ̀. Ètò yìí tún ti bẹ̀rẹ̀ náà nìyẹn o. Ẹ jẹ́ á máa bá mi ká lọ. Tí a ò bá gbàgbé, ní ìdánilẹ́kọ̀ọ́ tí ó kọjá, a ṣàlàyé álífábẹ́ẹ̀tì èdè Yorùbá, a sì sọ àwọn ìsọ̀rí tí a pín sí gẹ́gẹ́ bí mo ti ṣàlàyé fún wa. A ní ìró kọ́nsọ́náǹtì, a ní ìró fáwẹ́ẹ̀lì, a sì ní ìró ohùn. Mo ti ṣàlàyé ìró fáwẹ́ẹ̀lì fún wa. Mo jẹ́ kó di mímọ̀ fún wa pé fáwẹ́ẹ̀lì ni ìró tí a pè nígbà tí kò sí ìdíwọ́ fún èémí tó ń tinú ẹ̀dọ̀fóró jáde. Mo ṣàlàyé fún wa pé fáwẹ́ẹ̀lì bákan náà pín sí ipa méjì. A ní fáwẹ́ẹ̀lì àìrọ́múpè, bákan náà a ní fáwẹ́ẹ̀lì àrọ́múpè. Kí là ń pè ní fáwẹ́ẹ̀lì àìrọ́múpè? Mo sọ fún wa pé méje ni. A, E, Ẹ, I, O, Ọ, U. A, E, Ẹ, I, O, Ọ, U. Àwọn ni fáwẹ́ẹ̀lì àìrọ́múpè. A, E, Ẹ, I, O, Ọ, U. Fáwẹ́ẹ̀lì àìrọ́múpè tí a ní nìyẹn. Bákan náà a ní fáwẹ́ẹ̀lì àrọ́múpè. Fáwẹ́ẹ̀lì àrọ́múpè. Mo sọ fún wa pé márùn-ún ni òun. Àwọn ni A, Ẹ, I, Ọ, U. Àwọn márùn-ún tí a ní nìyẹn. Fáwẹ́ẹ̀lì àìrọ́múpè, ẹ jẹ́ á fi sọ́kàn. Fáwẹ́ẹ̀lì àìrọ́múpè àti fáwẹ́ẹ̀lì àrọ́múpè. Kí ni ìdí tá a fi pe eléyìí ní àìrọ́múpè? Ni pé ó lọ geere nígbà tí a pè A, E, Ẹ, I, O, Ọ, U. A rí i pé ó lọ geere, a ò rọ́múpè. Ṣùgbọ́n fáwẹ́ẹ̀lì àrọ́múpè ní tiẹ̀, à ń rán imú nígbà tí a pè é. Àwọn ni fáwẹ́ẹ̀lì A, Ẹ, I, Ọ, U. À ń rán imú pè é ni. Bákan náà mo ṣàlàyé kọ́nsọ́náǹtì fún wa. Mo ní lẹ́yìn tí a ti yọ ìró méjèèje tí a pè ní fáwẹ́ẹ̀lì yìí fún wa nínú álífábẹ́ẹ̀tì èdè Yorùbá tí a ní, gbogbo àwọn ìró tó kù ni ìró kọ́nsọ́náǹtì. Mo ṣàlàyé fún wa ní ìdánilẹ́kọ̀ọ́ tí ó kọjá. Ẹ jẹ́ á tún ṣe àtúnyẹ̀wò rẹ̀. Àwọn ni B, D, F, G, B, I, J, K, L, M, N, P, R, S, Ṣ, T, W, Y. Gbogbo ìró tí mo kọ sójú pátákó yìí ni ìró kọ́nsọ́náǹtì. Mo dẹ̀ ṣàlàyé fún wa lẹ́yìn ìdánilẹ́kọ̀ọ́ tí ó kọjá wípé ìró kọ́nsọ́náǹtì, ìró tó jẹ́ pé nígbà tí a pè wọ́n, ìdíwọ́ máa ń wà fún èémí tí ó ń tinú ẹ̀dọ̀fóró jáde. Bákan náà mo ṣàlàyé fún wa nígbà tí a dánu dúró ní ìdánilẹ́kọ̀ọ́ tí ó kọjá wípé a máa tẹ̀síwájú nípa ìró ohùn. Kí là ń pè ní ìró ohùn? Ìsọ̀rí kẹta nìyẹn, má jẹ́ á gbàgbé. Ìró ohùn yìí ọ̀nà mẹ́ta ni a pín sí. Ìró ohùn ni àwọn àmì ohùn tí à ń fi sí orí ọ̀rọ̀. A rí i pé látẹ̀ẹ̀kan tí mo ti ń kọ̀rọ̀, tí mo ti ń kọ, ẹ rí i pé mò ń fi àmì ohùn sí i ní orí. Òun ló ń fi ìyàtọ̀ hàn tó mú kí èdè Yorùbá yàtọ̀ sí èdè mìíràn. Mo sọ fún wa nínú ìdánilẹ́kọ̀ọ́ nínú ìkànnì wípé Yorùbá ò lè parun. Àwọn ohun tó jẹ́ kí Yorùbá kó yàtọ̀ sí èdè mìíràn nìyẹn. Mo sọ fún wa pé a ní ìfọ̀rọ̀dárà, a ní ìfọ̀rọ̀gèrè lóríṣiríṣi nínú ẹwà èdè, lóríṣiríṣi nínú èdè Yorùbá. Bákan náà àmì ohùn yìí náà ó tún mú kí èdè Yorùbá ó yàtọ̀. A ní àmì ohùn yìí ọ̀nà mẹ́ta ni. A ní àmì òkè, àárín àti ìsàlẹ̀. Ìyẹn ni dò, re, mí, dò, re, mí, dò, re, mí. Ìró ohùn, ìró ohùn ìsàlẹ̀, ohùn òkè, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti òkè, ohùn àárín àti ohùn ìsàlẹ̀.
Ohùn òkè, àmì òkè yìí òun ni dò. Ẹ jẹ́ á sọ bẹ́ẹ̀ tẹ̀lé mi. Dò, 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 dò. Re tó jẹ́ àmì àárín yìí kò kí ń ní àmì. Ọ̀rọ̀ tó bá ti ní re lórí, a ò nílò láti fi nǹkan kan sí orí ẹ̀. Re kò ní àmì, ìdí nìyẹn màá kàn kọ àmì ìyọkúrò síwájú ẹ̀. Àmì ìsàlẹ̀, ohùn ìsàlẹ̀ òun ni mí. Mí, dò, re, mí. Mí, dò, re, mí. Dò, re, mí. Ṣó yé wa báyìí? Mo ní a ní ohùn òkè, ohùn àárín àti ìsàlẹ̀ ní abẹ́ ìró ohùn. Mẹ́ta náà dẹ̀ ni dò, re, mí. Dò, re, mí. Ní òní, mo fẹ́ ká sáré ṣàlàyé àkànpọ̀ kọ́nsọ́náǹtì àti fáwẹ́lì. Kí là ń pè ní àkànpọ̀ kọ́nsọ́náǹtì? Mo fẹ́ máa lo kọ́nsọ́náǹtì àti fáwẹ́lì papọ̀ láti fi ṣẹ̀dá ọ̀rọ̀. Láti fi ṣẹ̀dá ọ̀rọ̀. Yálà ọ̀rọ̀ méjì tàbí mẹ́ta. Mo fẹ́ ká bẹ̀rẹ̀ sí ní tẹ̀síwájú nípa lílo àkànpọ̀ kọ́nsọ́náǹtì àti fáwẹ́lì. Ẹ máa bá mi ká lọ. A máa dáwọ́ dúró sí bì lénìí. Bí, dí, fí, gí, bì. A rí i pé ìlà tí mo fà yìí, ní abẹ́ ìsọ̀rí yìí a ní ìró kọ́nsọ́náǹtì. Eléyìí ni ìró fáwẹ́lì àìrọ́múpè. Ìró fáwẹ́lì àìrọ́múpè. A wá fẹ́ lò wọ́n a fẹ́ kàn wọ́n papọ̀ láti fi ṣẹ̀dá ọ̀rọ̀ méjì, ìró méjì. Bí àpẹẹrẹ, ẹ jẹ́ á máa tẹ̀lé mi ká lọ. Bí, a fẹ́ lo kọ́nsọ́náǹtì bí àti fáwẹ́lì àìrọ́múpè á. Á fún wa ní bà. Ẹ jẹ́ á sọ bẹ́ẹ̀. Bà, bà. Bí àti é. Bé, bé. Bí àti ẹ́. Bẹ́, bẹ́. Bí àti í. Bí. Bí àti ó. Bó. Bí àti ọ́. Bọ́. Bí àti ú. Bú. Mo lérò pé ó ń yé wa. Mo lérò pé tákàdá àti kálámù wa ti wà ńbẹ̀ láti fi kọ sílẹ̀. Bí a bá ṣe ń kọ́ yìí, á ràn wá lọ́wọ́ láti lè to àwọn ọ̀rọ̀ yìí papọ̀, láti lè kan àwọn ọ̀rọ̀ yìí papọ̀. Mo ní ìró kọ́nsọ́náǹtì nìyí. Mo mú 5 nínú ìró kọ́nsọ́náǹtì. Níbẹ̀ la kọ́kọ́ máa bẹ̀rẹ̀ lénìí nínú àkànpọ̀ kọ́nsọ́náǹtì àti fáwẹ́lì yẹn. Bí, dí, fí, gí, bì. Dí ló kàn báyìí. Ẹ jẹ́ n lo dí ni àbí bí. Mo ní a mú bí, kọ́nsọ́náǹtì bí àti fáwẹ́lì àìrọ́múpè á, ó fún wa ní bà. Mo tún mú kọ́nsọ́náǹtì bí àti fáwẹ́lì àìrọ́múpè tí a pè ní é, ó fún wa ní bé.
kọ́nsọ́nàǹtì bí àti fáwẹ́lì àìrọ́múpé ẹ ó fún wa ní bẹ́. Bí àti fáwẹ́lì í, a rí pé àkànpọ̀ kọ́nsọ́nàǹtì àti fáwẹ́lì ni a lò pọ̀ yìí, ó fún wa ní bí. Bí àti ó fún wa ní bó. Bí àti ọ́ ó fún wa ní bọ́. Bí àti ú ó fún wa ní bù. Ẹ já lọ sí dí. A fẹ́ lo dí àti á. Dí àti á ó fún wa ní dà. Dà. Dí àti é. Dé. Dé. Dí àti ẹ́. Dẹ́. Dẹ́. Dí àti í. Dì. Dì. Dí àti ó. Dó. Dó. Dí àti ọ́. Dọ́. Dí àti ú. Dú. Dú. Ẹ já lọ sí fí. Kọ́nsọ́nàǹtì fí àti fáwẹ́lì á. Fí àti á ó jẹ́ fá. Fí àti á. Àkànpọ̀ kọ́nsọ́nàǹtì fí àti fáwẹ́lì á ó fún wa ní fá. Fí àti fé àti é ó fún wa ní fé. Fí àti ẹ́ ó fún wa ní fẹ́. Fí àti í ó fún wa ní fí. Fí àti ó fún wa ní fó. Fí àti ọ́ ó fún wa ní fọ́. Fí àti ú ó fún wa ní fú. Fú. Mo ṣì ń padà bọ̀ wá ká gbogbo ẹ̀ láti ìbẹ̀rẹ̀ títí dé òpin fún wa. Ẹ já lọ sí gí. Gí àti á ó fún wa ní gá. Gá. Gí àti é ó fún wa ní gé. Gí àti ẹ́ ó fún wa ní gẹ́. Gí àti í ó fún wa ní gí. Gí àti ó fún wa ní gó. Gí àti ọ́ ó fún wa ní gọ́. Gí àti ú ó fún wa ní gú. Ẹ já lọ sí gbì. Gbì àti á ó fún wa ní gbà. Gbà. Gbì àti é ó fún wa ní gbé. Gbì àti ẹ́ ó fún wa ní gbẹ́. Gbì àti í ó fún wa ní gbì. Gbì àti ó fún wa ní gbó. Gbì àti ọ́ ó fún wa ní gbọ́. Gbì àti ú ó fún wa ní gbù. Ẹ jẹ́ n wá kà á ní sísẹ̀ntẹ̀lé fún wa lọ́nà tí ó máa gbà rọ̀ wá lọ́rùn. Ba, be, bẹ, bí, bo, bọ, bù. Ba, be, bẹ, bí, bo, bọ, bù. Da, de, dẹ, dí, do, dọ, dù. Fa, fe, fẹ, fí, fo, fọ, fù. Ga, ge, gẹ, gí, go, gọ, bù. Gba, gbe, gbẹ, gbí, gbo, gbọ, bù. A rí i pé ó rọ̀ wá lọ́rùn gẹ́gẹ́ bí ìró fáwẹ́lì tí a sọ fún wa tẹ́lẹ̀ wípé a, e, ẹ, i, o, ọ, ù. Nígbà tí a wá mú àkànpọ̀ kọ́nsọ́nàǹtì àti fáwẹ́lì papọ̀, ó mú kí ọ̀rọ̀ yẹn kó ṣe kí ni o, kí ó tò tẹ̀lé ara wọn. Ba, be, bẹ, bí, bo, bọ, bù. Da, de, dẹ, dí, do, dọ, dù. Fa, fe, fẹ, fí, fo, fọ, fù. Ga, ge, gẹ, gí, go, gọ, gù. Gba, gbe, gbẹ, gbí, gbo, gbọ, bù. Bí ó ṣe lọ nìyẹn. Mo ń rọ̀ wá gbogbo ẹ̀yin tí à ń fi ọkàn tí a fi ń bá ìkànnì yìí lọ. Mo fẹ́ ká jọ̀ọ́ ẹ jọ̀ọ́ ẹ bá mi máa pín ìkànnì yìí káàkiri bí mo ṣe máa ń bẹ̀ wá. Ẹ bá mi máa pín lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n kí àwọn ènìyàn bá lè jẹ àǹfààní yìí. Àwọn ènìyàn láti mọ̀ ọ́ kọ. Mo sọ fún wa pé láti mọ̀ ọ́ kọ àti láti mọ̀ ọ́ kà ní ìkànnì yìí dá lé lórí. A fẹ́ kọ́ra wa bá a ṣe lè kọ, bá a ṣe lè kà á. Tá a bá tẹ̀lé bí mo ṣe kọ́ yìí, bí mo ṣe gbé ọwọ́ mi ní kíkọ rẹ̀, àwa tí à ń tẹ̀lé mi, à á rí wípé á rọ̀ wá lọ́rùn láti lè kọ́, láti lè kà. Bákan náà, ẹ jẹ́ gbìyànjú láti ka gbogbo àkànpọ̀ kọ́nsọ́nàǹtì àti fáwẹ́lì wọ̀nyí. Ẹ jẹ́ á kà á, ẹ jẹ́ á tẹ̀lé bí mo ṣe kọ́ wa yìí. Nígbà tó bá di ìdánilẹ́kọ̀ọ́ tó ń bọ̀, a máa tẹ̀síwájú láti ibi tí a bá dé. Ẹ má jẹ́ á gbàgbé, a dáwọ́ dúró sí gbì. Níbẹ̀ ni a dáwọ́ dúró sí ní
ní òní yìí. Nígbà tó bá di ìdánilẹ́kọ̀ọ́ tí ó ń bọ̀, a máa tẹ̀síwájú. Mo ń bẹ̀ wá, ẹ jẹ́ á lọ sí Facebook page mi, ẹ jẹ́ ká lọ síbẹ̀. Níbẹ̀ a máa rí link sí WhatsApp mi. Ohunkóhun tí a bá ní lọ́kàn láti sọ, ẹ jẹ́ á fi ránṣẹ́ sí WhatsApp number mi, mo máa rí níbẹ̀. Bákan náà ẹ jẹ́ á lọ sí YouTube page mi, ẹ jẹ́ á lọ síbẹ̀, ẹ jẹ́ á lọ subscribe Dorcas Abímbọ́lá Akínyẹlé níbẹ̀. Ẹ jẹ́ á subscribe ẹ̀. Gbogbo nǹkan wọ̀nyí la máa rí ńbẹ̀. Ẹ jọ̀ọ́ mo bẹ̀ wá lẹ́ẹ̀kan sí i, ẹ bá mi máa pín in. Ẹ jọ̀ọ́ mo bẹ̀ wá, ẹ bá mi máa pín fọ́nrán yìí, ẹ bá mi máa pín in káàkiri. Ẹ jẹ́ ó dọ́wọ́ àwọn ènìyàn nílé lóko, níbi gbogbo tí wọ́n bá wà. Àwọn màmá wa tá a fẹ́ kọ́ mọ̀ kà, tá a fẹ́ kí wọ́n mọ̀ kọ. Pàápàá àwọn tá a jẹ́ pé a máa ń lọ sílé ìjọsìn tí ó jẹ́ pé Bíbélì a ò lè kà á. Àwọn nǹkan wọ̀nyí á fún wa ní àǹfààní. Nígbà tí a bá ti rí ọ̀rọ̀ méjì, á rọ̀ wá lọ́rùn láti lè pà á pọ̀ láti fi di odidi. Mo ń bẹ̀ wá. Ní bákan náà, ní ìgbà tá a bá tún máa pàdé, a máa tẹ̀síwájú bí mo ṣe sọ fún wa lẹ́ẹ̀kan a máa tẹ̀síwájú níbi tí a bá dé. Mo fẹ́ ká máa bá mi pín in, ká máa bá mi sọ fún àwọn ọmọ wa, ká máa jẹ́ kí àwọn ọmọ wa náà máa tẹ̀lé bí a ṣe ń bá a lọ. Ní àkókò kan náà, ní ìgbà kan náà, nígbà tí a tún máa pàdé, mo gbàdúrà fún wa wípé ilé ò ní lé wa o, ọ̀nà ò ní nà wá. Èmi ni ọmọ yín Dorcas Abímbọ́lá aya Akínyẹlé. Ó dìgbà kan náà, ká fire pàdé o.